Happy birthday to Olúwatófarati, olórúkọ ńlá, ọmọ ńlá tó wá ń ṣe ọjọ́ ìbí ọdún kan lọ́jọ́ tòní, ọjọ́ kìíní oṣù kẹsàn-án. Ọmọ Àjàyí, mo kí ọ, mo gẹ̀ ọ́. Wọ́n ń tọrọ lọ́wọ́ Olódùmarè wípé kó ṣe èní lọ́jọ́ ayọ̀ fún ọ, kó ṣe èní lọ́jọ́ ìdùnnú. Ò ní fàìsàn lùgbà, ó wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ òní láyé. Ó ṣe 1, ó ṣe 10, ó ṣe 20, ó ṣe 30, ó ṣe 40, ó bá wọn ṣe 50 lórí ìpè ayé, bẹ́ẹ̀ ló bá wọn ṣe 60 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìgbà ọdún kan ni o, Olúwatófarati. Ìyá àti bàbá rẹ̀ wọn ò mà ní fojú sunkún ẹ̀, wọn ò ní mọ sàárè ẹ̀ nílé ayé. Ọ̀rí dúnú ọmọ tó bí ń wò tí dúnú ni Ọlọ́run bí ọmọ òkè yóò ṣe é fáwọn òbí rẹ̀. Ò wá ní dààmú nínú ayé, ò ní sọnù nínú ayé, ó wá lo ayé yìí pẹ̀lú ìrọ̀rùn. Ó gòkè godò, ó fà á kòtò, kò ní jẹ́ tiẹ̀ nínú ayé. Olúwatófarati, olórúkọ ńlá, Ọlọ́run bá ọmọ òkè á wá fara tì ọ́, á fara gẹ̀ ọ́, á gẹ̀ ọ́, á dúró tì ọ́. Gbogbo ìṣòro Ọlọ́run bá ọmọ òkè á jẹ́ ó máa là á kọjá. Ò ní rí ìbànújẹ́. Happy birthday to you. I'm so happy. Ta ló wá ní kíkí ọlọ́jọ́ tòní? Ìyá rẹ̀, abiyamọ tòótọ́. Olóníke o, mo wá ń ṣàdúrà lọ́dọ̀ Olódùmarè wípé ìyá tó fà, abiyamọ nìyí, ẹ sì jèrè ọmọ. Ikú ò ní kánjú pa yín, àrùn ò ní gbé yín dè. Lọ́jọ́ tó mo bá wá ń pè yín wípé ẹ̀yin ni ire kàn, ẹ̀yin lóore kàn. Ọlọ́run mi ọba òkè, ọ̀hún ní fi ẹnìkanni rọ́pò yín. Happy birthday, Olúwatófarati. Many happy returns.